ẹ káàárọ̀ o, a kú ojúmọ́, a kú ọjọ́ òní, a kú ọjọ́ ìsinmi. Òní ni ọjọ́ ìsinmi Sunday, ọjọ́ kẹjọ oṣù kẹta ọdún tá wà nínú rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa lórí ọ̀fẹ́ láti wà láyé, láti wà láàyè rere. Níbi gbogbo tá a bá wà lágbàáyé, mo fẹ́ ká darapọ̀ mọ́ wa láti jọ́sìn sí Olúwa, ká jọ́sìn sí Ọlọ́run lónìí. A gbọ́dọ̀ mọ rírì rẹ̀, bẹ́ẹ̀ ni ọba tó tọ́jú wa ni, ọba tó ṣìkẹ́ wa ni, Ọlọ́run dá sí wa lọ́pọ̀lọpọ̀. A gbọ́dọ̀ mọ rírì rẹ̀. Mo fẹ́ ká ké sí àwọn ènìyàn wa nítòsí lọ́nà jíjìn, nítòsí lókèèrè, níbi gbogbo tó bá wà, pàápàá àwọn tó máa ń darapọ̀ mọ́ alọ́jọ́jọ́ ìsinmi wípé ìsìn ọwọ́ ti bẹ̀rẹ̀ àwa ti elédè abínibí tiwantiwa ló bẹ̀rẹ̀ ìsìn nísinsìnyí, àwọn ti èdè Gẹ̀ẹ́sì wọ́n ti tiwọn kọjá sẹ́yìn. Mo fẹ́ ká ké sí wọn níbi gbogbo tó bá wà pé ìsìn ọwọ́ ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká darapọ̀ mọ́ ara wa. Kò sí àwárí fún ẹnikẹ́ni pé àwọn olórí ọ̀fẹ́ ni láti lọ sílé ìjọsìn kankan àbí láti jọ́sìn sí Olúwa, láti bu ọ̀wọ̀ fún Ọlọ́run lónìí ọjọ́ Olúwa. Yóò mọ̀ sọ pé ká rántí ọjọ́ Olúwa, ọjọ́ ìsinmi láti yà sí mímọ́. Bá a ṣe yà sí mímọ́ rèé o, à ń súnmọ́ Ọlọ́run láti ṣe kíni, láti yìn, láti jọ́sìn sí, láti júbà rẹ̀, láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀, láti gbọ́ ìtọ́ni, láti gbọ́ ìtọ́ni àti àṣẹ láti ẹnu rẹ̀ nípa ìwé mímọ́. Bẹ́ẹ̀ ni ẹ ké sí gbogbo ènìyàn níbi gbogbo tẹ́ bá mọ̀. Ẹ share ìsìn, ẹ share sí gbogbo àwọn ènìyàn. Ẹ pín káàkiri lórí WhatsApp everywhere. Ẹ pín káàkiri wípé ìsìn ọwọ́ ti bẹ̀rẹ̀. Ẹnikẹ́ni gbọ́dọ̀ tàsé ìsìn. Bó bá tilẹ̀ ti tàsé ti Gẹ̀ẹ́sì, má tàsé ti èdè abínibí. Ìwọ tó mọ̀ wípé ọmọ Yorùbá ni ẹ́, tàbí Ọlọ́run fún olórí ọ̀fẹ́ láti gbọ́ Yorùbá, a bí ọ sílẹ̀ Yorùbá, àbí o tọmọ Yorùbá, o dàgbà sílẹ̀ Yorùbá, o gbéde Yorùbá, o láwárí kankan lábẹ́ bó ti wò ó kéré mọ́. A máa fọkọ́ wọlé gẹ́gẹ́ bí ìṣe wa, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ò jẹ́ akábàámọ̀, ọba tí ò jẹ́ jí ọ gbé, tí ò jẹ́ jí mi gbé, ọba tí ò jẹ́ ọ sọnù, tí ò jẹ́ kémi náà sọnù, ọba tí ò jẹ́ kí ọ̀tá kó máa yọ ayọ̀ ìṣẹ́gun lórí wa. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọba tó ń pèsè rírí jẹ, rírí ná, rírí lò, rírí mu. Ọba tó ń tọ́jú wa, bẹ́ẹ̀ ni ó ń tọ́jú wa láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru. Ó ń tọ́jú wa ìgbà tá a jí, tá a mọ̀ pa wà láàyè, ó ń tọ́jú wa ìgbà tá a sùn, tá a mọ̀ nǹkan kan mọ́, òun náà ló ń tọ́jú wa lójú ìran, òun ló ń tọ́jú wa lójú ara, òun náà ló ń tọ́jú wa. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ká gbóyìn fún, ká gbóríyìn fún pé Ọlọ́run ó ṣe, Olúwa ó ṣe, Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe, Bàbá ó ṣe, Ọlọ́run ó ṣe, Olúwa ó ṣe, Bàbá ó ṣe, ọmọ ó ṣe, ẹ̀mọ́ ó ṣe, Ọlọ́run ó ṣe, Bàbá ó ṣe, ọmọ ó ṣe, ẹ̀mọ́ ó ṣe. Adúpẹ́ àyìn, Ọlọ́run ó ṣe, ó ṣeun, Ọlọ́run ó ṣeun fún ìgbàlà ọkàn wa, ó ṣeun o fún gbogbo tó ṣe dáadáa nípa tiwa. Ọlọ́run ó ṣeun. Ìwọ lọ́pẹ́ tọ́ sí, ìwọ ni ìyìn tọ́ sí, ìwọ lògo tọ́ sí, ìwọ lọ́pẹ́ tọ́ sí, ìwọ ni ìyìn tọ́ sí, ìwọ lògo tọ́ sí. Níbi gbogbo tó bá wà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Má dá ara rẹ lágara o, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀ ò ṣe kánjú ṣe o, mo máa ń sọ ní gbogbo ìgbà, ọ̀pọ̀ ò ṣe kánjú ṣe. Tinútinú la fi ń dúpẹ́, tọkàntọkàn la fi ń dúpẹ́. Ọkàn ìmoore kì í ṣe ọkàn ìkánjú o, ọkàn ìmoore kì í ṣe ọkàn tí ń sáré ṣe ohun kó irọ́ o. Ó máa farabalẹ̀ sọ fọ́lọ́run pé mo dúpẹ́ Olúwa. Mo fẹ́ràn orin kan, ó ní mo dúpẹ́ Olúwa pé mo rí ọ láti máa sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ ayé ìbá ti kẹ́rù mi dànù. Mo yìn ọ́ o Jésù pé mo rí ọ láti máa sábà. Mo yìn ọ́ o Jésù pé mo rí ọ láti máa fọ̀rọ̀ lọ. Ọba tí ò jẹ́ kó jẹ́ àwa nìkan pẹ̀lú ọ̀rọ̀ ayé wa. Ọba tí ò dá wa dáa, kò dá ọ dáa, kò dé mi náà dáa. Ọba tó ń tọ́jú wa lọ́tún lósì ní gbogbo ọ̀nà. Ní gúúsù, láàríwá, ní ìwọ̀ oòrùn, ìlà oòrùn náà ló ń tọ́jú wa. Kò síbi tá a kọjú sí tá a bọ́ lọ́hún bẹ́ẹ̀. Kò síbi tá a kọjú sí tá a bọ́ lọ́hún bẹ́ẹ̀. Ojú ìwé Dáfídì sọ fún wa ní 139. Ó ní ibi gbogbo lọ́rọ̀ wà. Bàbá lọ sínú ilẹ̀, ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá lọ sókè, ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ibi gbogbo ló wà. Ó ní arábìnrin akọrin àgbà nínú ẹ̀mí, ó ní ibi gbogbo ló wà. Bàbá, ibi gbogbo ló wà o. Ọlọ́run àgbáyé, ibi gbogbo ló wà o. Ibi gbogbo ló wà o. Kò síbi tí ò sí. Bẹ́ẹ̀ ni ibi gbogbo ló wà. Ó ń bẹ níwájú, ó ń bẹ lẹ́yìn, ó ń bẹ níbi gbogbo. A dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run gbogbo àgbáyé. Ó ṣé. Ọlọ́run a yìn ọ́, a gbé ọ ga, yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fi fún wa, tó mú wa láyé, tó mú wa láyé rere, tó tún mú wa lónìí láti rí ọ, láti jọ́sìn sí ọ, láti júbà rẹ, láti mọ rírì rẹ wípé ìwọ ló lọ́pẹ́ tọ́ sí, ìwọ ni ìyìn tọ́ sí, ìwọ ló tó sìn, ìwọ ló tó
ìwọ ló tó ní gẹ́gẹ́ bí ohun ìní. O ṣeun. Ọlọ́run gba ọpẹ́, Ọlọ́run gba ìyìn, Ọlọ́run gba ọpẹ́, Ọlọ́run gba ìyìn fún ohun tó tún ṣe fún wa lónìí nípa tá a péjọpọ̀ lórí gbogbo àgbáyé lórí pẹpẹ yìí, lórí ìpè yìí tá a péjọpọ̀ sí ọ. Ọlọ́run tó dá ayé àti ọ̀run, Ọlọ́run bàbá Jésù Kristi, Ọlọ́run ṣe gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa, gba ìyìn wa fún ohun tó ṣe fún wa lónìí, fún ohun tó jẹ ti bẹ̀rẹ̀ sí ń ṣe fún wa láti gbà tí ìsìn àkọ́kọ́ ti bẹ̀rẹ̀. Ọlọ́run gba ọpẹ́ wa, gba ìyìn wa fún àwọn ẹ̀rí tí ó wù jáde, fún àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, àwọn iṣẹ́ àbàmì èyí tó ṣe fún wa lónìí. Gba ọpẹ́ wa, gba ìyìn wa, ọpẹ́ ìyìn wa jẹ́ òṣètẹ́wọ́gbà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ máa jẹ́ kí àmì wa kó máa láàrin nígbà tí a bá ń gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo fẹ́ ká sọ fún Ọlọ́run pé Ọlọ́run bá mi sọ̀rọ̀ rẹ. A fẹ́ wọnú ọ̀rọ̀ Ọlọ́run. Bá mi sọ̀rọ̀ rẹ, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó yé mi. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó yé mi, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó sọ mí di odindi nínú rẹ, kó mú mi dàgbà sí nínú rẹ. Ó yá gbàdúrà sí Ọlọ́run lórúkọ Jésù. Ọlọ́run lónìí, Olúwa bá mi sọ̀rọ̀ rẹ nítòótọ́, kó yé mi, ṣí mi níyè, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó yé mi, kó mú mi láradá, kó wò mí sàn. Jésù Olúwa wa. Àmín. Jésù Olúwa wa. Àmín. A máa tẹ̀síwájú lónìí, a sì máa gba Ọlọ́run gbọ́ pa máa ṣe àṣekágbá ìdánilẹ́kọ̀ọ́ àti àkórí tá a bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ 2 sí 3 sẹ́yìn ní sísọ nípa ọ̀rọ̀ ìrírí. Àwọn àgbà bọ̀ ní ìrírí làgbà, lápá kan nìyẹn o, àmọ́ ẹ̀mí mímọ́ làgbà. Iye àwọn tí à ń tipasẹ̀ ẹ̀mí mímọ́ darí àwọn oníṣẹ́ ọmọ Ọlọ́run. Ìdarí ẹ̀mí mímọ́ kọjá òye tí ìrírí mú wá. Ìdarí ẹ̀mí mímọ́ ó kọjá ìmọ̀ tí ìrírí mú wá. Bẹ́ẹ̀ ni ó ní àwa ṣe mọ̀ wípé ẹ̀mí mímọ́ làgbà, àmọ́ ìrírí ṣàgbà láwọn apá kan tá bá sọ nínú ohun ti ara, àmọ́ tá bá sọ nínú ohun gbogbo ẹ̀mí mímọ́ làgbà. Ẹ̀mí mímọ́ tó ṣojú Ọlọ́run Bàbá, Ọmọ àti ẹ̀mí mímọ́, òun làgbà. Torí ìdarí wọn, ìtọ́ni wọn, ìṣísẹ̀ wọn, òun là jùlọ, òun ló jù nínú ohun gbogbo. À ń sọ nípa ìlànà ìrírí lónìí, a sì fẹ́ mẹ́nu bà sáà kan wà tí à ń pè ní sáà pípe àwọn àgbà. A ti sọ nípa sáà àdúrà gbígbà, àwọn àsìkò kan, àwọn àkókò tó jẹ́ wípé a máa kún fún àdúrà gbígbà nítorí pé a kọjú ìpèníjà, nítorí pé a kọjú àwọn òkè kan, òkè ìṣòro kan, nítorí pé àwọn ìdààmú kan wà, àwọn ìṣòro kan wà, àwọn ìpọ́njú kan wà. A máa nílò láti kún fún àdúrà gbígbà gẹ́gẹ́ bí ìwé mọ́ ṣe sọ níbí. A máa kún fún àdúrà gbígbà. Sáà kan nìyẹn, ìlànà ìrírí kan nìyẹn, ìlànà ìrírí tó jẹ́ wípé ju gbogbo ohun tí a bá ń ṣe lọ, a gbọ́dọ̀ kọ́ bí a ṣe ń gbàdúrà. Téèyàn máa bá òkè sọ̀rọ̀ wípé ta ni wo òkè níwájú mi, ó máa di pẹ̀tẹ́lẹ̀ ní ṣá. Èèyàn máa kọ̀ ohun tó bá jẹ́ ìpọ́njú, èèyàn máa kọ̀ ohun tó bá jẹ́ ohun tí ó dàbí ẹ̀gbin tí èṣù mú wá, tí ọ̀tá mú wá sínú àyànmọ́ rẹ̀. Sáà àdúrà gbígbà là ń pè é. A tún ti mẹ́nu bà sáà orin kíkọ. Sáà tí a mọ̀ wípé àkókò yìí ó jẹ́ fún àkókò tí Ọlọ́run ti borí ìṣòro, tí Ọlọ́run ti gbọ́ ohùn àdúrà wa tó sì dáhùn àdúrà wa, tí a máa nílò àti júbà rẹ̀, ká kọrin sí, ká fi ọkàn ìmóore hàn, ká fi ọkàn ìdúpẹ́ wa hàn, kí a lè sọ fún Ọlọ́run pé ó ṣe. Sáà yìí ó jẹ́ sáà tó ṣe kókó, torí ọ̀pọ̀lọpọ̀ kì í mẹ́nu bà wípé kì í kàn ṣe wípé torí pé Ọlọ́run ṣe nǹkan fún ẹ nísinsìnyí, ó ti sọ pé Ọlọ́run ṣe ìbẹ̀rẹ̀ ló parí sí irọ́. Ó máa dúpẹ́ lọ ni, ó máa dúpẹ́ ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Gbogbo sáà yóò wọnú ara wọn. Bẹ́ẹ̀ ni, o ò lè dákẹ́ àdúrà, o ò lè dákẹ́ ọpẹ́ dídú. Bẹ́ẹ̀ ni, o ò lè dákẹ́ àdúrà, o ò sì lè dákẹ́ ọpẹ́ dídú. Pàápàá àwọn sáà kan wà tó pé ọpẹ́ ẹ ló máa fi síwájú, kì í ṣàdúrà. Ó ṣe kó o ṣe máa bèrè, ó máa gbàdúrà sọ́lọ́run irọ́. Àwọn àdúrà rẹ̀ á kún fún ọpẹ́. Òun ni sáà tá à ń sọ̀rọ̀, sáà orin kíkọ. Ó jẹ́ sáà tí ó yẹ pé àwọn àdúrà rẹ̀ gan, ó máa kún fún ọpẹ́ dídú. Tó máa fi ìmóore hàn, ó máa sọ fọ́lọ́run kó ṣe, wọ́n máa kọrin orin ẹ̀mí, ó máa kọrin sáàmù. Bẹ́ẹ̀ ni orin títí wa kọ́ sí Ọlọ́run, orin tó ti kọ́ tó ti mọ̀ tó fi dàgbà, orin ọpẹ́, orin yìí ó máa kọ́ sí Ọlọ́run. Ọlọ́run fẹ́ràn àti máa gbọ́ orin yìí gan, ó fẹ́ràn àti máa gbọ́ sáàmù, ó fẹ́ràn àti máa gbọ́ orin ẹ̀mí ní gbogbo gbà lóòrèkóòrè, ó fẹ́ràn àti máa gbọ́. Bẹ́ẹ̀ ni ó fẹ́ràn àti máa gbọ́. Sáà kan nìyẹn tí a gbọ́dọ̀ lóye rẹ̀ pé lábẹ́ bó ti kórè a gbọ́dọ̀ mọ̀ pé sáà kan nìyẹn. Àmọ́ sáà kẹta yìí tá a máa tẹnumọ́ lónìí ní la pè ní sáà pípe àwọn àgbà. Pípe àwọn àgbà. Sáà orin kíkọ ni sáà tọ́lọ́run ti ṣẹ́gun ìṣòro, tó ti sọ òkè di pẹ̀tẹ́lẹ̀, tó ti dáhùn àdúrà. Àmọ́ sáà pípe àwọn àgbà ni sáà
àwọn òkè ìṣòro tó kọjá ọjọ́ orí ènìyàn, àwọn òkè ìṣòro tó kọjá agbára ènìyàn. Ó ní sáà àìsàn àti àìlera tó le gidi gan. Nígbà tí àìsàn bá dáni gúnlẹ̀, tí àìlera bá dáni gúnlẹ̀, nígbà tí ìṣòro bá kọjá ọpọlọ ènìyàn, ọgbọ́n orí ènìyàn, tó bá kọjá ipá ènìyàn, nígbà tó bá ti dé oríta ipá kòtó, sáà yẹn la ti ń pe àwọn àgbà nínú ẹ̀mí. Àwọn àgbà tọ́lọ́run ti fi lélẹ̀ fún wa, tó ti fà lélẹ̀ fún wa wípé kó máa ṣọ́ wa nínú ẹ̀mí. Àwọn sáà yẹn la máa ké sí wọn o pé ẹ jọ̀ọ́ ẹ gbà mí o, ẹ jọ̀ọ́ ẹ gbàdúrà fún mi o, mi lè dá ṣe. Kò sí ẹni tó lè dá ìgbésí ayé ẹ̀mí, kò sí ẹni tó lè dá gbé. Ìgbésí ayé ẹ̀mí, ìgbésí tájọ́ ń gbé ni. Lóòótọ́ olúkálùkù ènìyàn ló gbọ́dọ̀ fàyè rẹ̀ fún Jésù, ló gbọ́dọ̀ ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Ọlọ́run. Àmọ́ nínú ayé yìí, bí ó ṣe jẹ́ wípé lóòótọ́ fún ara rẹ lọ́kàn rẹ gbọ́dọ̀ mọ̀ wípé Jésù Kristi ni Olúwa rẹ, tó sì ti jẹ́wọ́ rẹ̀, tó sì gbàgbọ́, tí ó sì ṣe ohun gbogbo láti ní ìdánmọ́rán nínú ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run. Àmọ́ o gbọ́dọ̀ mọ̀ wípé ìdàgbàsókè rẹ nínú ẹ̀mí ní í ṣe pẹ̀lú ìjọ tó bá wà, ibi tá a fi ọ́ lọ́lẹ̀ sí, ibi tá a gbìn ọ́ sí gẹ́gẹ́ bí àgùntàn lábẹ́ olùṣọ́ àgùntàn tó bá wà láti dàgbàsókè o. Ọlọ́run ò fẹ́ kí àgùntàn kọ́kọ́ sọnù, Ọlọ́run ò fẹ́ kí àgùntàn kọ́kọ́ wà lóde. O gbọ́dọ̀ wà nínú agbo, inú agbo lọ́lọ́run ti fẹ́ rí ọ, torí ibẹ̀ ló pín ẹ sí, ibẹ̀ ló fi ẹ sí. Gbogbo tọ́lọ́ fẹ́ ṣe fún onígbàgbọ́ láyé lónìí, ó fẹ́ ṣe nínú agboolé ìgbàgbọ́, kò fẹ́ ṣe níta, kò fẹ́ ṣe lóde. Ó fẹ́ ṣe nínú agboolé ìgbàgbọ́ ni o. Bẹ́ẹ̀ ni òye gbọ́dọ̀ yé wa, gbogbo ẹ̀ la máa tẹnumọ́ lónìí. Àmọ́ mo fẹ́ ka ìwé Jákọ́bù orí 5 ibẹ̀ náà láti máa bẹ̀rẹ̀ lónìí. Kí n ka ìwé Jákọ́bù orí 5 láti ẹsẹ̀ 13 láì wá sí ìsàlẹ̀, kí òye kí ó lè yé wa sí i. Ó ní ẹnìkan a wà nínú yín tí à ń pọ́n lójú, ẹ jẹ́ kí ó gbàdúrà. Inú ẹnikẹ́ni á dùn, jẹ́ kí ó kọrin sáàmù. Ẹnikẹ́ni ṣe àìsàn nínú yín bí? Ó ní tá à ń tẹnumọ́ lónìí, ẹni tó bá ń ṣe àìsàn. Ẹnikẹ́ni ṣe àìsàn nínú yín bí? Kí ó pe àwọn àgbà ìjọ. Ọ̀pọ̀ ni ò lè dára rẹ̀ wò nínú àìsàn, torí ohun tí ó ń jẹ́ àìsàn nìyẹn. Ohun tó ń jẹ́ àìsàn ni wípé èèyàn máa ṣe àárẹ̀ nínú ara, tàbí kó ṣe àárẹ̀ nínú ọkàn, tàbí kó ṣe àárẹ̀ nínú àyànmọ́. Nítorí náà ó lè má lè gbàdúrà fún ara rẹ̀ láti borí àìsàn yẹn. Ìgbàgbọ́ rẹ̀ gan máa ṣàárẹ̀ nínú àìsàn, torí pé nígbà tí ó bá ṣàìsàn nínú ara, ọkàn rẹ̀ pàápàá ṣàìsàn, ọkàn rẹ̀ á rẹ̀wẹ̀sì, àti lè gbàdúrà, àti lè nígbàgbọ́, àti lè ran ara rẹ̀ lọ́wọ́ òde lè sí mọ́. Nítorí pé gbogbo ohun tó lè fi ran ara rẹ̀ lọ́wọ́ gan ó ti ṣàìsàn. Ìyẹn la ṣe mọ sáà yìí sí àkókò yìí sí àkókò sáà pípe àwọn àgbà. Àwọn àgbà wo ló fẹ́ pè? Àwọn àgbà ìjọ ni o. Àwọn àgbà ìjọ. Bẹ́ẹ̀ ni, kì í ṣe ẹlẹ́fẹsẹ̀létọ̀ tẹ́ máa ń gbọ́ níbi gbogbo tí gbogbo yín rìn káàkiri lọ. Irọ́ ẹsẹ̀ ẹlẹ́kọ́ là ń sọ nípa rẹ̀ yìí o. À ń sọ pípe àwọn àgbà ìjọ. Àwọn tọ́lọ́run fi lélẹ̀ fún wa gẹ́gẹ́ bí àlùfáà wa, àwọn àpọ́stélì wa, àwọn wòlíì wa, àwọn ajínrere wa, àwọn pásítọ̀ wa, àwọn olùkọ́ni wa, àwọn tí a fi sí orí wa gẹ́gẹ́ bí àgbà nínú ẹ̀mí láti ṣẹ̀ṣọ́ lórí ọkàn wa níwájú Olúwa, láti ṣẹ̀ṣọ́ lórí ìgbésí ayé ẹ̀mí wa níwájú Olúwa. Àwọn là ń pè ní àwọn àgbà ìjọ. Àwọn adarí ìjọ, àwọn adarí wa nínú ẹ̀mí, àwọn tó ti dàbí bàbá àti ìyá inú ẹ̀mí fún wa, ó ní ká pè wọ́n nígbà tí àìsàn bá dé, nígbà tí àìlera bá dé, nígbà tí ìrẹ̀wẹ̀sì ara àti ọkàn bá dé, ó ní ká ké sí wọn, ká pè wọ́n o, tá a bá fẹ́ bọ́, tá a fẹ́ borí. Torí àìsàn jẹ́ ìṣòro tó le láti borí. Bẹ́ẹ̀ ni, àìsàn, àìlera ó jẹ́ ìṣòro tó le láti borí. Nítorí náà Ọlọ́run ò ní kó dára rẹ̀ dá o, ó ní kó kígbe síta, kó sọ̀rọ̀ síta. Àwọn àgbà bọ̀ wá ní bòmí kẹ́lẹ́ kí n pa ẹ́ lórúkọ tá à ń pe àìsàn, tú mi sílẹ̀, tú àṣírí mi kí n fi ẹ́ lẹ̀, òun lórúkọ tá à ń pe àrùn o. Bẹ́ẹ̀ ni báwọn àgbà ṣe ń sọ nìyẹn. Torí tó bá bò kẹ́lẹ́ tó ń pa mọ́ra, tó ń díbọ́n bí pé kò sí tó ń ṣe é, ó fẹ́ kú nìyẹn. Torí nígbà tí àìsàn bá ń ṣiṣẹ́, ikú ti wà lẹ́nu ọ̀nà, ó ti wà níbòde nìyẹn o, tí àìsàn bá ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Àmọ́ ohun tí mo tún fẹ́ kó yé wa ni wípé ẹni tí àìsàn bá mú tí ò kú lójijì, ìrètí ń bẹ fún un. Ẹni tí àìsàn bá ṣe tó ìwà láyé, ó lè rí ìwòsàn. Kò sí lábẹ́ bó ti kó ní bí àìsàn yẹn ṣe lè rí tí ẹni ò lè rí ìwòsàn.
òun ló ṣe máa ṣe mí ní kàyéfì pé kò yẹ kó sí onígbàgbọ́ tí a máa tipasẹ̀ àìsàn pa tàbí tí a máa tipasẹ̀ àìsàn gbẹ̀mí ẹ̀. Kò yẹ kó sí onígbàgbọ́ tó máa tipasẹ̀ àìsàn lọ bá Ọlọ́run. Nígbà tí Ọlọ́run ti ṣètò ìwòsàn fún wa, ó ní ká pe àwọn àgbà ìjọ, ó ní ká ké sí àwọn àgbà, àwọn tí a ti fira wa lẹ̀ fún gẹ́gẹ́ bí àgùntàn tó ń ṣẹ̀ṣọ́ lórí ayé wa, lórí ẹ̀mí wa gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn. Ó ní ká ké pè wọ́n, páwọn tá bá ké pè wọ́n tó bá gbàdúrà fún wa pé òun yóò ṣe kíni, yóò wo àìsàn sọ. Ẹgbọ́n tó sọ, ó ní ẹnikẹ́ni ń ṣe àìsàn nínú yín bí, kí ó pe àwọn àgbà ìjọ, kí wọ́n sì gbàdúrà sórí rẹ̀, kí wọ́n fi òróró kùn ún ní orúkọ Olúwa. Tí àìsàn rẹ bá le títí tó bá nílò ká fi òróró kùn ẹ́, a máa fòróró kùn ẹ́ lórúkọ Olúwa. Ó ní àdúrà ìgbàgbọ́ yóò sì gba aláìsàn náà là. Torí pé ohunkóhun tá a bá ń ṣe ní Olúwa gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú ìgbàgbọ́, àti aláìsàn àti ẹni tó ń gbàdúrà fáláìsàn wọ́n gbọ́dọ̀ ní ìgbàgbọ́, kò sí bó ti lè kéré mọ́, wọ́n gbọ́dọ̀ ní ìgbàgbọ́. Àdúrà ìgbàgbọ́ yóò sì gba aláìsàn náà là, Olúwa yóò sì gbé e dìde. Bí ó bá sì ṣe pé ó ti dẹ́ṣẹ̀, a ó dáríjì í. Ẹgbọ́n tó sọ, ó ní ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún ara yín, kí ẹ sì máa gbàdúrà fún ara yín, kí a lè mú yín lára dá. Torí pé ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìgbà àìsàn sopọ̀ mọ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ló ń bí àìsàn. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ̀ṣẹ̀ á máa sopọ̀ mọ́ àìsàn. Bẹ́ẹ̀ ni àwọn mẹ́ta ló ń fa àìsàn: ẹ̀ṣẹ̀ àkọ́kọ́, èṣù èkejì, ìkẹta ni ìmọ̀tara ẹni nìkan. Bí ó bá jẹ́ wọ̀nbí àwọn bílíkì tó ń da òfin Olúwa rú, tó ń da òfin bá ṣe ṣe ayé, tó ń dàrú, tó jà ń jẹ gbogbo ohun tó bá rí ló ń fi sẹ́nu, àìsàn á wọlé. Àfọ́fà nìyẹn, àfọ́fà náà máa fa àìsàn. Ẹ̀ṣẹ̀ bí ó bá gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀, olùwé mọ́ sọ pé nígbà tí ó ní ṣe pẹ̀lú àìsàn yìí, ó ní tẹnikẹ́ni tó bá ń ṣe àìsàn tó ké pe àwọn àgbàjọ, tó bá ti dẹ́ṣẹ̀, ó ní àwọn àgbàjọ ṣe kí ni wọ́n sọ fún pé adarí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́. Torí a fún wa ní agbára láti dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó bá dẹ́ṣẹ̀ àti láti lè wòsàn àwọn tó bá ń ṣe àìsàn. Agbára t'Ọlọ́run fún wa nìyẹn gẹ́gẹ́ bí agbolé ìgbàgbọ́. Nítorí náà ó ní ẹ máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún ara yín, má pa ẹ̀ṣẹ̀ rẹ mọ́. Jẹ́wọ́ rẹ̀ tó bá ọ̀pọ̀ ló mọ̀ wípé àìsàn tó ń ṣe ẹ̀ṣẹ̀ ló bí, ẹ̀ṣẹ̀ ló fà á. Ó mọ̀ wípé àfọ́fà ni, kà kó jẹ́wọ́ rẹ̀ kò ní jẹ́wọ́. Ó máa retí kan wọnú ẹ̀mí kan tó rí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, kan tó lè gbàdúrà fún pé arákùnrin arábìnrin ẹ̀ṣẹ̀ báyìí, ẹ jẹ́wọ́ rẹ̀. Má retí rẹ̀, má yẹ kí ìgbéraga kó pa ẹ́ sínú àìsàn. Má jẹ́ kí inú fùfù àrán kan kó pa ẹ́ sínú àìsàn. Jẹ́wọ́ àìsàn rẹ, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kí o lè bọ́ nínú àìsàn. Bẹ́ẹ̀ ni ó ní ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún ara yín, kí ẹ sì máa gbàdúrà fún ara yín, kí a lè mú yín lára dá. Ó ṣe kókó tó yẹ pé téèyàn bá ṣe àìsàn, ó nílò ẹni tá gbàdúrà fún. Ó nílò ẹni ẹ̀mí láyìíká rẹ̀ tá gbàdúrà fún. Pàápàá nígbà tó bá jẹ́ àìsàn tó le, àìsàn tó bá le, tó nira fún àwọn oníṣègùn òyìnbó, tó nira fún àwọn tó ń ṣe nílé ìwòsàn òyìnbó tí gbogbo wa mọ̀ láti dá sí. Ọlọ́run ló lè dá sí o. Ó máa nílò ká pe àwọn àgbà ìjọ fún àdúrà àti fífi òróró kùn. Ìjọba nílò ká fi òróró gbàdúrà fún wọn kí a lè mú wa lára dá. Oníṣẹ́ tí àdúrà olódodo ń ṣe ní agbára púpọ̀. Ohun tí mo fẹ́ fi yé wa ni wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà gẹ́gẹ́ bí ìwé Jòhánù orí 5 ṣe sọ, àwọn ìpèníjà kan wà tí ò ṣe dájà, àwọn ogun kan wà tó kọjá ọjọ́ orí, tó kọjá agbára ènìyàn. Àwọn oríta kan wà nínú ọ̀rọ̀ àyànmọ́ àti ọ̀rọ̀ ìrírí tí ipá kò tó. Pàápàá àwa tá a bá mọ ibì kan tó ń pè ní pápá, tó bá kọjá pápá sọ́nà Ìlaró tàbí ó ń ṣe padà lọ sí Ṣàgámù, oríta kan wà, àbó ń lọ sí Èkó, oríta kan wà níbẹ̀ tí wọ́n ń pè ní Ipákòtó. Pákòtó ló ń jẹ́ bẹ́ẹ̀. Pákòtó tó bá ń kọjá lọ bẹ̀, pàápàá àgbo àwa tá a bá fẹ́ràn ká máa lọ ìrìn àjò. Wọ́n sọ orúkọ ìlú yẹn dáadáa wípé Ipákòtó, torí oríta kan máa wà nínú ìrìn àjò ọmọ ẹ̀dá ènìyàn tí ipá ènìyàn ò tó. Lára àwọn oríta ilé yẹn à ń pè ní oríta àìsàn àti àìlera. Oríta àìsàn àti àìlera yìí a máa mú kí àti olówó àti ọlọ́rọ̀ àti tálákà kó pàdé níbi kan náà. A máa rẹ olúkálukú, a máa rẹ̀ wọ́n wálẹ̀, gẹ́gẹ́ a máa fún wọn ní ìrẹ̀lẹ̀ ọkàn, nítorí kò sẹ́ni tí ò lè ṣàìsàn. Bẹ́ẹ̀ ni àwọn àìsàn kan wà wọn gbọ́ owó,
wọn ò gbọ́ ipò, wọn ò gbọ́ agbára, orúkọ Jésù nìkan náà gbọ́ o. Orúkọ Jésù tí wọ́n sì gbọ́ yẹn á jẹ́ láti ẹnu àwọn àgbà ìjọ tó ń bu ọlá fún ní ọ̀nà tó yẹ bí ẹni àti ọ̀nà tó yẹ kúrò. Mo fẹ́ ka Jòhánù orí 5 yẹn láti ẹsẹ̀ 3 kí ló sọ fún wa. Ó ní nínú wọ̀nyí ni ọ̀pọ̀ àwọn abirùn ènìyàn gbé dùbúlẹ̀ sí, àwọn afọ́jú, arọ àti àwọn gbígbẹ. Wọ́n sì ń dúró de ríru omi. Nítorí áńgẹ́lì a máa dígbà sọ̀kalẹ̀ lọ sínú adágún náà, a sì máa rú omi. Lẹ́yìn ìgbà tí a bá ti rú omi náà tán, ẹnikẹ́ni tí ó bá kọ́ wọ inú rẹ̀ á di alára dídá nínú àrùnkárùn tí ó ní. Ọkùnrin kan sì wà níbẹ̀, ẹni tí ó wà ní àìlera rẹ̀ ní ọdún 38. Bí Jésù ti rí ní ìdùbúlẹ̀, tí ó sì mọ̀ pé ó pẹ́ tí ó ti wà bẹ́ẹ̀, ó wí fún un pé, ìwọ fẹ́ kí a mú ọ lára dá bí? Abirùn náà dá a lóhùn wípé, ọ̀gbẹ́ni, èmi kò ní ẹni tí ìbá gbé mi sínú adágún nígbà tí a bá ń rú omi náà. Bí èmi bá ti ń bọ̀ wá, ẹlòmíràn á sọ̀kalẹ̀ sínú rẹ̀ síwájú mi. Jésù wí fún un pé, dìde, gbé àkéte rẹ kí o sì máa rìn. Lọ́gán a sì mú ọkùnrin náà lára dá, ó sì gbé àkéte rẹ̀, ó sì ń rìn. Ọjọ́ náà sì jẹ́ ọjọ́ ìsinmi. Kábàkò sópalẹ̀ àkàbà. Máa gbàdúrà fún gbogbo àwọn tó ń ṣàìsàn lónìí. Àwọn tó darapọ̀ mọ́ ìsìn àkọ́kọ́ wọ́n ti rí ìyanu. Ìsìn ìkejì lélẹ̀, ìsìn Yorùbá, ìsìn èdè Yorùbá, èdè tiwantiwa. Máa tún gbàdúrà fún àwọn tó ń ṣàìsàn tó bá bá ìsìn yìí, tó jẹ́ pé ìsìn yìí nìwọ bá ń tiẹ̀, ó máa gba ìwòsàn, ó máa gba ìmúradá lójijì, torí máa gbàdúrà fún ẹ. Bẹ́ẹ̀ orí ọ̀fẹ́ tó lọ ń fún wa nìyẹn o. O lè wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ kí o ṣàìsàn. Irọ́. Tó bá lè wá tó sì ń ṣe dáadáa, wá rí ìwòsàn. Àìmọye ẹ̀rí Ọlọ́run ti fún wa ní oríta, ìtorí pé lára àwọn tó pè wá fún nìyẹn. Òróró náà ń bẹ, agbára náà ń bẹ, àṣẹ náà ń bẹ láti gba aláìsàn là, láti mú aláìsàn lára dá. Kò ní ṣe irú àìsàn tó ń ṣe, bẹ́ẹ̀ kò ní ṣe irú orúkọ tó ń pè é. Tó bá wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ ìwà gba ìwòsàn, kò ní ṣe tó ń ṣe ẹnu àgọ́ ara rẹ. Ọlọ́run á wò ọ́ sàn. Jésù láṣẹ, àwa akọ̀ jẹ́ òjíṣẹ́ fún ni. Jésù láṣẹ, á wò ọ́ sàn tóun tó ti fi lélẹ̀ fún wa ni. Arákùnrin ọdún 38 ló ti wà nínú ipò abirùn tó wà, nínú ipò àìsàn tó wà, àmọ́ kò lè bá ríru omi, kò lè bá a mu. Ó tàsé ríru omi ní gbogbo ọdún tó ti wà ń bẹ̀, kò rí ìwòsàn àfìgbà tí ó pàdé Jésù. Ìwọ náà ti pàdé Jésù lónìí, wá rí ìwòsàn, wá rí ìmúláradá, wá rí ìyọjú sí ìṣòro rẹ̀. Ó ti pàdé Jésù lónìí, bẹ́ẹ̀ ni, kò ju bẹ́ẹ̀ lọ. Ìrere ni, kò ju bẹ́ẹ̀ lọ. Kò gbowó, kò gbobi, kò ná ní nǹkan kan ju ìgbàgbọ́ ọkàn rẹ lọ, kò ná ní nǹkan kan ju ìfarajìn rẹ lọ. Bẹ́ẹ̀ ni, ó ti pàdé Jésù. Wọ́n tó máa bá mi lọ ká tó parí ìsìn, máa gbàdúrà fún gbogbo àwọn tó ṣàìsàn. Nínú gbogbo tí a bá wà lágbàáyé, tó bá mọ ẹni tó ń ṣàìsàn, pè wọ́n, kó darapọ̀ mọ́ ìsìn yìí. Pè wọ́n o. Àwọn tó darapọ̀ mọ́ ìsìn àkọ́kọ́ ti rí ìwòsàn. Ìwọ náà má tàsé ìwòsàn rẹ o, má tàsé ìmúláradá rẹ. Bó bá mọ àwọn tó ń ṣàìsàn, àwọn tó nílò àdúrà, ọ̀hún bá wà nílé ìwòsàn ni àbí ibikíbi tó bá wà, pè wọ́n papọ̀. Ìwọ tó bá ní omi nítòsí, bóyá àwọn tó fẹ́ ká gbàdúrà fún òsì níbi tó wà, gbé omi sí tòsí, tàbí kó gbé òróró sí tòsí, máa yà á sí mímọ́. Tàbí tó bá ní aṣọ nítòsí, bí irú aṣọ tí a pè ní handkerchief yìí, bẹ́ẹ̀ ni a máa yà á sí mímọ́. A máa yà á sí mímọ́ fún ìwòsàn, fún ìtúsílẹ̀, fún ìdáǹdè. Lójú ẹsẹ̀ ni ìyanu máa ṣẹlẹ̀. Tákòkò bá ti tó, a máa gbàdúrà fún gbogbo ènìyàn tó ń ṣàìsàn. Tó bá sì ní àìlera kan lára tàbí o ní àìsàn kan lára, máa gbàdúrà fún ọ, máa rí ìwòsàn lójijì lẹ́sẹ̀kẹsẹ̀. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run rán wa ni. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run rán wa ni. Jésù ló fẹ́ ṣe, tiwa ni ká ti porúkọ Jésù lórí ẹ, ìyanu á sì ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni. Ohun tí wọ́n fi yé wa lónìí ni wípé sáà kan wà nínú ìrírí ènìyàn, jẹ́ sáà tí à ń ké pe àwọn àgbà, torí pé àwọn nǹkan wà tí a lè dáṣe fúnra wa, àwọn oríta kan wà tí ipá wa ò tó. Nítorí náà òun ni Jésù gbogbo ìgbà tó bá ń mú aláradá, ń bá mú àwọn ènìyàn láradá, tó ń wò wọ́n sàn, a máa jẹ́ kí wọ́n mọ̀ wípé wọ́n lè padà bọ̀ sípò lódìndín. Gbogbo yẹn ló máa rí nínú ìwé Máàkù orí 5 ẹsẹ̀ 34, Máàkù orí 6 ẹsẹ̀ 56, Máàkù orí 10 ẹsẹ̀ 52. Ó máa rí bẹ́ẹ̀, a máa mú gbogbo wọn padà bọ̀ sípò, torí pé oríṣiríṣi nǹkan ló lè ṣàìsàn náà ayé ènìyàn. Agbára lè ṣàìsàn, ọkàn lè ṣàìsàn, àyànmọ́ pàápàá lè ṣàìsàn. Ẹ rántí ìtàn Jẹ́ríkò, nígbà tí ìlú Jẹ́ríkò ṣe àìsàn,
lọ́jọ́ wọn ní tí Èlíṣà tó lọ ó mú àwokò tó fi iyọ̀ sínú àwokò tó ó sì lọ sórí ìsun rẹ̀ láti ṣe àwòtán ìlú náà. Bẹ́ẹ̀ ni mo fẹ́ fi ìtàn kan wá pé àwọn oríta kan wà jẹ́ pé owó ènìyàn, ipò ènìyàn, agbára ènìyàn pàápàá ò lè gbàyàn là, kò lè ṣiṣẹ́ nítorí pé sáà yìí sáà tó le ni. Lára àwọn ìdojúkọ tó burú jù láyé òun ni àìsàn àti àìlera. Ìdojúkọ tó burú jù òun ni àìsàn sà. Ìwọ tó bá wá jẹ́ onígbàgbọ́, tó bá jẹ́ onígbàgbọ́ lóòótọ́ tó jẹ́ ọmọlẹ́yìn Kristi, má fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àìsàn. Má gbà pé báyìí ló ṣe máa rí lọ. Irọ́. Tí o bá yìí ní ìyè nínú, tó bá yìí wà láyé tó yìí wà lára wa, tó sì jẹ́ onígbàgbọ́, àìsàn yẹn lè rí ìwòsàn. Má dákẹ́. Àìsàn rẹ ó lè dópin. Ìwọ ni kó kígbe kó pe àwọn àgbà ìjọ kan dá sí ọ̀rọ̀ rẹ. Àwọn àgbà ìjọ níbi tá dá ọ sí, níbi tá gbìn ọ sí, tá ti fẹsẹ̀ rẹ lélẹ̀ sí pé ìjọ rẹ rèé. Torí pé tó bá jẹ́ ìjọ rẹ, ibẹ̀ ló máa farajì. Ibẹ̀ láti máa rí iṣẹ́ ẹ̀sìn rẹ. Ìwọ tó bá wà níjọ tá rí iṣẹ́ ẹ̀sìn rẹ, ò sí níjọ o. Òun ṣàgùntàn o, ìkòkò ní ọ o. Bóyá játi ẹ̀ ní àbí olóńgbò ní ọ, ṣùgbọ́n òun ṣàgùntàn. Tó bá jẹ́ àgùntàn lóòótọ́, ó máa wà nínú agbo tí olùṣọ́ àgùntàn yóò máa tọ́jú rẹ, tí ó máa ṣẹ̀ṣọ́ lórí ayé àti àyànmọ́ rẹ. Bẹ́ẹ̀ ni òun láṣẹ rọrùn fún ọ láti ké pè wọ́n, láti pe àwọn àgbà ìjọ láti dá sí ọ̀rọ̀ rẹ, láti já ọgbà lọ́wọ́ ikú tó fẹ́ pa ọ́. Torí bí àìsàn bá ti dé, ikú ti wà lẹ́nu ọ̀nà. Àìsàn ńlá sí ikú ni o. Kò sí àìsàn kankan láyé tí ò mú ikú dání. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn tí ò tiẹ̀ ṣàìsàn wọ́n kú. Mélòó lọ́rọ̀ àìsàn. Bẹ́ẹ̀ ni ó gbọ́dọ̀ lóye, ó gbọ́dọ̀ mọ̀ wípé tí àìsàn bá ti wà níbìkan, ikú ti wà ní dẹ̀dẹ̀. Bẹ́ẹ̀ ni nítorí náà a gbọ́dọ̀ wo aláìsàn yẹn sàn, a gbọ́dọ̀ mú aláìsàn lára dá. Ẹ wá wo ìwé àwọn ọba kejì orí 5. Mo fẹ́ ka ẹsẹ̀ 1 àti ìkẹsàn àti ìkẹwàá. Ǹjẹ́ Námánì olórí ogun ọba Síríà jẹ́ ènìyàn ńlá níwájú Olúwa rẹ̀ àti ọlọ́lá, nítorí nípa rẹ̀ ni Olúwa ti fi ìṣẹ́gun fún Síríà. Òun sì jẹ́ alágbára akọni ọkùnrin, ṣùgbọ́n adẹ́tẹ̀ ni. Ó jẹ́ agbára owó ẹ̀tẹ̀sàn. Ó jẹ́ ènìyàn ńlá, ènìyàn ipò rẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn ńlá kò wó ẹ̀tẹ̀sàn. Ó jẹ́ olórí ogun, ipò rẹ̀ gẹ́gẹ́ bí olórí ogun kò wó ẹ̀tẹ̀sàn, kò wó àìsàn sàn. Eliakato baliakata. Ó jẹ́ ọlọ́lá, olówó lọ́rọ̀ ọlọ́lá, kò wó àìsàn sàn. Ọlọ́run nìkan ló wó àìsàn sàn. Bẹ́ẹ̀ ni àwọn ilé ìwòsàn á máa gbìyànjú, àmọ́ àwọn àìsàn kan wà tó kọjá agbára ilé ìwòsàn. Àwọn àìlera kan wà, ìdojúkọ nínú àgọ́ ara kan wà tó kọjá ilé ìwòsàn. Ìyẹn ti di ọ̀rọ̀ àwọn àgbà ìjọ, ohun tí Ọlọ́run nìkan lè dá sí. Bí Ọlọ́run ò bá dá sí, òkú lẹ́lẹ́jà ń ta. Ohun tó ń sọ nìyẹn. Ẹgbọ́n tó ṣẹlẹ̀ sí Námánì ẹsẹ̀ 9 àti 10 yẹn. Ó ní bẹ́ẹ̀ ni Námánì dé pẹ̀lú àwọn ẹṣin rẹ̀ àti pẹ̀lú kẹ̀kẹ́ ogun rẹ̀. Ó sì dúró ní ẹnu ọ̀nà ilé Èlíṣà. Èlíṣà sì rán ìránṣẹ́ kan sí wípé, lọ kí o sì wẹ̀ ní Jọ́dánì nígbà 7, ẹran ara rẹ yóò sì tún bọ́ sípò fún ọ, ìwọ ó sì mọ́. Nígbà tí Námánì dé ọ̀dọ̀ Èlíṣà ló sọ fún ọba pé má para rẹ. Nígbà tí ọba Síríà kọ ìwé sí ọba Ísírẹ́lì wípé kó jọ kó wá wo olórí ogun òun sàn, ó ní òun á jẹ́ ìránṣẹ́ Ọlọ́run bí ni, òun á jẹ́ àgbà ìjọ bí, ọba lásán lòun. Ó ń fa ìjà lélẹ̀ yìí, ó ń fẹ́ kí ogun kó bẹ́ẹ̀lẹ̀. Èlíṣà sọ pé rárá, má para rẹ, má yọra rẹ lẹ́nu, sọ fún pé kó wá bá mi. Bẹ́ẹ̀ ni ìdí tí a ṣe ní àwọn àgbà ìjọ ni wípé tí ìṣòro bá dé, tí ogun dé, tí wàhálà dé, tí ìdààmú dé, ìdí tí a ṣe ní àwọn àgbà ni wípé àwọn àgbà bọ̀ wọ́n ní pé àgbà kì í wà nílùú kí orí ọmọ títún kí ó wọ́. Bí orí ọmọ títún bá wọ́, kò sí àgbà nítòsí nìyẹn, kò sí ẹni tó rí, kò sí ẹni tó lè tú orí ọmọ títún yẹn ṣe bí wọ́n bá ṣe ń gbé. Èlíṣà nígbà pé ẹ sọ fún kó wá bá mi. Nígbà tó wá dé togun tọlátọlá tẹwàtẹwà tó dé ní ilé Èlíṣà, wọ́n ti sọ fún pé ilé Èlíṣà rẹ̀ tó débẹ̀, Èlíṣà gan yọjú sí, ó ránṣẹ́ sí pé ó yá lọ wẹ̀ ní ìgbà 7 ọ̀tọ̀ọ̀tọ̀ ní odò Jọ́dánì, ara rẹ̀ á sì padà bọ̀ sípò, ó sì máa mọ́. Ó kọ́kọ́ bínú, fárígá, yarí pé kó tiẹ̀ rí mi náà.
ṣé kò mọ orí èèyàn tí mo jẹ́ kó tiẹ̀ rí mi bí ò bá tiẹ̀ ní ṣe jù àmọ́ kó tiẹ̀ fojú kàn mí kó tiẹ̀ rí wípé báyìí ló ń ṣe mí báyìí ló rí báyìí kó tiẹ̀ fi ìtara abiyamọ kó fi ṣọ̀rọ̀ ìtara abiyamọ rèé tó o fẹ́ rí ìwòsàn àbò fẹ́ máa tójọ́ ohun tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ nìyẹn o wá sọ́dọ̀ wòlíì òun wá ìtara abiyamọ ṣé ìrànlọ́wọ́ ló fẹ́ àbò fẹ́ kọ́ ló ń dáhùn àdúrà rẹ àbò fẹ́ máa wá ìtara abiyamọ kan tí ò sọnù àbò fẹ́ máa wá kán máa pọ́n ẹ torí bọ́ ti ń pọ́n ẹ níta torí pé olówó lọ́rọ̀ onígbà ọláwo torí pé ìgbéraga tó wà lára rẹ̀ ò tí ì fi ara rẹ̀ lẹ̀ ó fẹ́ kán máa pọ́n ẹ ìgbà mìíràn wòlíì ó lè má lórí ọ̀fẹ́ àti máa pọ́n ẹ gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń pọ́n ẹ gẹ́gẹ́ níta ohun tá a fi ránṣẹ́ sí náà ló jẹ́ lógún láti fi jíṣẹ́ fún ọ ohun tó ṣe kókó nìyẹn níwọ̀n ìgbà tó jíṣẹ́ fún ọ tí ò sí ṣáàtì wípé òun ò fẹ́ jíṣẹ́ fún ọ tó ló máa ń ṣẹlẹ̀ èèyàn lè wá kọ́lọ́run máa ràn yàn sí bẹ́ẹ̀ ni tó bá ti jíṣẹ́ fún ẹ ìdáhùn ìṣòro rẹ ló nílò ìdáhùn àdúrà ló nílò gbà á kó máa lọ bẹ́ẹ̀ ni nígbà tí ọmọ ọ̀dọ̀ námánì tó ti sọ fún pé ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹ lọ ṣe tó ní kẹ́ ẹ ṣe ìyanjú ìṣòro lẹ̀ ń wà kì í ṣe ìfigagbága ẹni tó ga jù ẹni tó tóbi jù ẹni tó lọ́lá jù lẹ̀ ń ṣe ẹ lọ ṣe tó ní kẹ́ ẹ ṣe nígbà tó sì lọ ṣe ó sì rí ìwòsàn lẹ́sẹ̀ kan náà àwọn ìṣòro kan wà tó bá ti mú àìsàn dání tó kọjá ohun tí èèyàn lè dá ṣe fún ara rẹ̀ ó kọjá ohun tí èèyàn lè dá yanjú fún ara rẹ̀ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún ẹni sáàárín àkókò yẹn àkókò tí èèyàn ń ké pe àwọn àgbà ìjọ òun ló ṣe ṣe kókó fún gbogbo onígbàgbọ́ tó bá jẹ́ àgùntàn kó wà lábẹ́ olùṣọ́ àgùntàn òun ló ṣe ṣe kókó pé o gbọ́dọ̀ wà nínú ìjọ Ọlọ́run fẹ́ rí ọ nínú ìjọ kan bẹ́ẹ̀ ni ó fẹ́ rí ọ nínú ìjọ kan tó pé ẹnìkan ni yóò wá rú omi fún ọ àwọn nǹkan kan ò lè ṣe fún ara rẹ ẹnìkan ni yóò ṣe fún ọ bẹ́ẹ̀ ni àwọn tí Ọlọ́run ti gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àgbà ìjọ àwọn ni a fún lórí ọ̀fẹ́ àṣẹ àmútọ̀run wá láti dá sí ọ̀rọ̀ ayé rẹ ní ọ̀nà tó bá le tó bá kọjá agbára rẹ ní ọ̀nà tó bá le tó kọjá òye rẹ ní ọ̀nà tó bá le tó kọjá ọjọ́ orí rẹ àwọn la fún ní àṣẹ àmútọ̀run wá láti dá sí o àwọn ló lè sọ fún ọ wípé bó bá tẹ̀ jẹ́ wípé o ṣẹ̀ ni ìdààmú yẹn ṣe dé tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ló ṣẹlẹ̀ àìsàn yẹn ṣe wáyé wọ́n lè sọ fún ọ wípé adarí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́ bẹ́ẹ̀ ni orí ọ̀fẹ́ tá fún ọ nìyẹn agbára tá fún ọ nìyẹn wọ́n sì lè sọ fún ọ wípé kó gbé àkéte rẹ kó sì máa rìn wọ́n lè sọ fún ọ pé kó gba ìwòsàn tó bá nílò àti fi òróró sí orí rẹ láti fi kún ara rẹ wọ́n á fi òróró yàn pé kó gba ìwòsàn àwọn àgbà ìjọ ló lè ṣe bẹ́ẹ̀ àwọn olè àgbà ìjọ fún ọ àwọn oní àgbà tó lè képe tá dá sí ọ̀rọ̀ rẹ àwọn àgbà tó ń bu ọlá fún ni àwọn àgbà tó ń bẹ nínú ìjọ tá a fìdí rẹ lọlẹ̀ sí tá a fẹsẹ̀ rẹ sí bẹ́ẹ̀ ni ìwọ tó bá jẹ́ ọmọ ẹlẹ́yìn Kristi tó ò sí nínú ìjọ kọ̀ọ̀kan ó ṣe ra rẹ ni o nígbà tí ọ̀tá bá dé nígbà tí èṣù bá dé bó ló fẹ́ sálọ bó ló fẹ́ gbéra rẹ gbà nígbà tí ogun bá dé kò sí ẹni tí ò kí ń rí ìdojúkọ kò sí ẹni tí ò kí ń rí ìpèníjà nígbà tí ìpèníjà rẹ bá dé nígbà tí ìdojúkọ rẹ bá dé tó bá wá di ogun nínú àìlera àgọ́ ara tó bá di ogun sí àìlera àgọ́ ara tó bá di ogun sínú àìsàn inú ìpọ́njú tó ń bẹ nínú àgọ́ ara tàbí nínú ọkàn tàbí nínú àyànmọ́ níbo ló fẹ́ ságbà níbo ló fẹ́ lọ ta ló fẹ́ pè bẹ́ẹ̀ ni ó lè jẹ́ pé ohun tó bá ṣe ló máa gbà tó bá níṣẹ́ ẹ̀sìn tó ní ìjọsìn tó sí níjọ tí wọ́n ti mọ̀ ọ́ tó sì rí iṣẹ́ ẹ̀sìn ẹ torí ohun téèyàn ò rí téèyàn lè sọ pé òun ṣe ó ṣe wá lè wò wípé Ọlọ́run rọ́kàn rẹ Ọlọ́run kì í ṣọ̀kan rẹ nìkan ló ń béèrè ó fẹ́ rí iṣẹ́ ẹ̀sìn rẹ ó fẹ́ rí iṣẹ́ ọwọ́ rẹ o ìwé mọ́ sọ pé Jésù wípé èmi ń bọ̀ kankan èrè mi bẹ pẹ̀lú mi láti fi fún olúkàlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ yóò ṣe rí ó fẹ́ rí iṣẹ́ ẹ̀sìn rẹ̀ ó fẹ́ rí iṣẹ́ ọwọ́ rẹ̀ o òun lè jẹ́ pé àwọn àgbà ìjọ tó máa ní orí ọ̀fẹ́ àti gbà ọ́ lọ́wọ́ àìsàn tó fẹ́ pa ọ́ àwọn àgbà ìjọ tó ń bu ọlá ńlá fún ni o tó ń bu ọlá ńlá fún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ fún wa àwọn àgbà ìjọ tó ń mọ̀ wípé lóòótọ́ ló níṣẹ́ ẹ̀sìn lóòótọ́ ló ṣe lóòótọ́ nínú ìdámẹ́wàá àtọ́ rẹ̀ lóòótọ́ ló ṣe lóòótọ́ nínú ìjọsìn wíwá sílé ìjọsìn láti máa jọ́sìn sí Ọlọ́run lóòótọ́ ló ṣe lóòótọ́ nínú dídarapọ̀ mọ́ gbogbo ìgbà tí a bá sọ wípé iṣẹ́ ìsìn wà ó ń darapọ̀ mọ́ tó bá ń pé iṣẹ́ ẹ̀sìn afẹ́ dáwọ́ afẹ́ ṣe káfẹ́ ṣe ó ń darapọ̀ mọ́ ó yẹra rẹ sọ́tọ̀ ó yára rẹ sìn ọ̀pẹ́ bí lónìí ohun tí àwọn òbí wa fi lélẹ̀ fún àṣẹ mọ́ gbogbo wa là ń lọ káàkiri tó pé àfẹ́ ayé ti gbà wá lọ́kàn à ń lọ láti ohunkóhun tó wà kàn ń lọ káàkiri ni bí ọmọ tí ò nílé ọmọ tí ò nílé ọmọ tí ò níbi tí ò ní ìran ó fẹ́ dúró sí ibi tọ́lọ́run fi ẹsẹ̀ rẹ sí ohun tí ọ̀pọ̀lọpọ̀ sì mọ̀ ní wípé Ọlọ́run ló ń yan olùṣọ́ àgùntàn fún àwọn àgùntàn gẹ́gẹ́ bí ìjọpọ̀ Ọlọ́run ló ń yan òbí fún àwọn ọmọ kì í ṣe ọmọ láyọ̀ òbí rẹ̀ bẹ́ẹ̀ ni kì í ṣe ọmọ ló ń yan òbí rẹ̀
nítorí ìwọ kọ́ ló máa yan ìjọ fúnra rẹ, Ọlọ́run lá yan ìjọ fún ọ. Òun ló máa yan olùṣọ́-àgùntàn fún ọ. Òun ló máa sọ bí tá a máa fẹsẹ̀ rẹ lé tó ti lè gbilẹ̀, tó ti lè dàgbà nínú ẹ̀mí. Òun ló máa sọ fún ẹ ibi tí ó ti fi ìdáhùn àdúrà rẹ sí. Gbọ́ mi sà, tọ́lọ́run bá fi ìdáhùn àdúrà rẹ sí Àbújá tó kóra rẹ tó lọ sí Èkó, ó ṣera rẹ ni o. Ọlọ́run má jẹ́ a ṣe lásán o. Ọlọ́run má jẹ́ a rìn lásán. Bẹ́ẹ̀ ni o. Òun ló jẹ́ pé òye gbọ́dọ̀ yé wa. Ẹ wo nǹkan tí ìwé mọ́ sọ. Ìwé ka ìwé mọ́ jẹ́ tó mo fẹ́ gbàdá fún àwọn tó ṣàìsàn lónìí. Ẹ wo nǹkan tí ìwé mọ́ sọ nínú ìwé Tímótì kìíní orí 5. Tímótì kìíní orí 5 yẹn ẹsẹ̀ 17. Ẹ wo nǹkan tí ìwé mọ́ sọ nípa àwọn àgbà ìjọ. Ó ní àwọn alàgbà tí ó ṣe àkóso dáradára ní kí a kà yẹ sí ọlá ìlọ́po méjì. Ó ní kí a kà wọ́n yẹ sí ọlá ìlọ́po méjì. Àwọn alàgbà tí Ọlọ́run gbé kalẹ̀ fún wa gẹ́gẹ́ bí àlùfáà. Tí Ọlọ́run fún wa ní àpọ́sítélì, wòlíì, ajínrere, olùkọ́ni àti pásítọ̀ àlùfáà. Ọlọ́run fún wa àwọn tó gbé kalẹ̀ fún wa ní gẹ́gẹ́ bí àgbà ìjọ, àgbà inú ẹ̀mí, àwọn alàgbà ìjọ. Ó ní pé kí a kà wọ́n yẹ fún ọlá ìlọ́po méjì pẹ̀lú àwọn tí ó ń ṣe làálàá ní ọ̀rọ̀ àti ní kíkọ́ni, àwọn tí ń kọ́ wa ní ọ̀rọ̀ Ọlọ́run tó sì ń ṣe làálàá lórí wa nínú ẹ̀mí. Ó ní nítorí tí ìwé mímọ́ wípé ìwọ kò gbọdọ̀ di màálù tí ń tẹ ọkà ní ẹnu àti pé ọ̀yà alágbàṣe tọ́ sí i. Bẹ́ẹ̀ ni ìwọ wọn á máa ṣe làálàá lórí ẹ nínú ẹ̀mí. Wọ́n máa gbàdúrà fún ẹ, máa kọ́ ẹ lọ́rọ̀ Ọlọ́run, wọ́n máa fún ẹ ní ìdánilẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ò ní fi ìṣúra fi pọ́n wọn lé. Ìṣúra tó ní nínú ara tọ́lọ́run fífún ò ní fi pọ́n wọn lé. Ó ṣera rẹ ni o fi ọlá tó yẹ fún wọn nìyẹn. O kà wọ́n yẹ fún ọlá ìlọ́po méjì nìyẹn. Nítorí náà nígbà tí ìṣòro bá dé, tí ìdojúkọ bá dé, tí ìpèníjà bá dé, á nira fún ọ láti pè wọ́n. Tó bá sílẹ̀ pè wọ́n tó sì dá ọ lóhùn àti lè lo àṣẹ àmútọ̀run wá, á nira. Nítorí pé o ò ṣe ohun tí yẹ kí wọn náà ṣe. Òun ni ò ní ṣe. Nítorí pé ohun tó o bá gbìn náà ló máa ká. O ò bá ti gbìn, o ò lè ká, á sì lè gan lọ́rùn. Bẹ́ẹ̀ ni ohun tó o bá ṣe, ibi tó o bá ṣe sí náà ló máa jẹ sí. Ohun tó o bá ṣe o lè má rí gbà ó. Bẹ́ẹ̀ nítorí ohun tó o bá ṣe náà ló máa gbà. Bó ṣe rí nìyẹn, o ò lè tán Ọlọ́run, o lè tán ara rẹ, ìmọ̀ ò lè tán Ọlọ́run. Bó ṣe rí nìyẹn. Nítorí náà a gbọ́dọ̀ mọ̀ wípé ó ṣe kókó fún wa nígbà tí àìsàn bá dé, nígbà tí àárẹ̀ bá dé nínú ara tàbí inú ọkàn àbí inú àyànmọ́. Ẹ jẹ́ ká ké sí àwọn àgbà ìjọ kán gbàdúrà fún wa. Bẹ́ẹ̀ ni ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa fún wọn, kán lè sọ fún wa wípé a dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, kán lè fún wa ní ìdáríjì. Bẹ́ẹ̀ ni kí wọ́n lè fi òróró kùn wá kí a lè rí ìmúláradá, kí wọ́n lè gbàdúrà fún wa kí a lè bọ́ lọ́wọ́ àìsàn. Bẹ́ẹ̀ béèyàn bá bọ́ lọ́wọ́ àìsàn á gbéyàn lékú lọ́wọ́ ni o. Ọlọ́run ò ní jẹ́ kí a kúkú òjijì. Ọlọ́run ń jẹ́ kúkú tí ò tọ́ sí wa o. Mo fẹ́ ka àwọn ẹsẹ̀ Bíbélì díẹ̀ ká tó gbàdúrà. Ẹ wo orin Dáfídì yẹn, 141 ẹsẹ̀ 3. Ẹgbọ́n tó sọ, ó ní Olúwa yóò gbà á ní ìyànjú lórí ẹni àrùn, ìwọ ò tẹ́ ẹni rẹ̀ ní gbogbo ìgbà ìdùbúlẹ̀ àrùn rẹ̀. Ọlọ́run ló ń gbàyàn lọ́wọ́ àrùn, ló ń gbàyàn lọ́wọ́ àìsàn. Bí o bá wà ní ìdùbúlẹ̀ àìsàn, Ọlọ́run nìkan ló ń gbàyàn. Báwo ló sì ṣe ń gbàyàn? Tí a bá ké pe àwọn àgbà tó ti fi lé wa, àwọn tó ń ṣojú rẹ̀ nínú ayé wa. Àwọn kan wà tó ń ṣojú Ọlọ́run nínú ayé rẹ̀, àwọn ni àlùfáà rẹ̀ o. Àwọn olùṣọ́ àgùntàn nínú ìjọ tí o bá wà, tọ́lọ́run pilẹ̀ tó fi ẹ́ sí, tó gbìn ẹ́ sí. Bẹ́ẹ̀ ni àmọ́ tó bá rìn káàkiri tí o ò sí níjọ kankan, àbí ìwọ kan wa bá lọ sí ìjọ ìlérí, wa lọ sí ìjọ yẹn lọ́la, wa nílò sí ìjọ ẹ̀mí lọ́la, àgbèrè ìjọ náà ń pè yẹn, àgbèrè ìjọ nìyẹn. Tó bá ti ń ṣe yẹn, o ò ní orí ọ̀fẹ́ láti wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ àwọn alàgbà ìjọ, iṣẹ́ ìránṣẹ́ àwọn àgbà ìjọ tí wọ́n lè ṣe kíni, tí wọ́n lè máa gba ọlá ìlọ́po méjì lọ́wọ́ rẹ̀, tí wọ́n á lè ní àṣẹ àmútọ̀run wá láti lè dá sí ọ̀rọ̀ ayé rẹ̀, láti lè yanjú ìṣòro ayé rẹ̀, láti lè gbà ọ́ lọ́wọ́ àìsàn àti àrùn àti àìlera o. Bẹ́ẹ̀ ni torí pé bí Ọlọ́run ṣe ṣe ìjọba rẹ̀, ìjọba Ọlọ́run ò pín yẹ́lẹyẹ̀lẹ, ìjọba tí ó wà ní déédéé ni, ìjọba Ọlọ́run ṣe déédéé. Ohun tó sì ti là lélẹ̀ fún wa, a gbọ́dọ̀ tẹ̀lé. Abáwo níwèé Òwe orí 13, ìwé Òwe orí 13 yẹn ẹsẹ̀ 12. Ẹ wo nǹkan tó sọ, à ń sọ eléyìí ń sọ nípa oríṣiríṣi ọ̀nà tí àìsàn wà. Ìwé Òwe orí 13 ẹsẹ̀ 12, ó ní ìrètí pípẹ́ mú ọkàn ṣàìsàn, ṣùgbọ́n nígbà tí ìfẹ́ bá dé, igi ìyè ni
ọkàn á máa ṣàìsàn, àyànmọ́ á máa ṣàìsàn, àgọ́ ara á máa ṣàìsàn. Bẹ́ẹ̀ ni kò sí ohun tó ń ṣàìsàn tí ò lè rí ìwòsàn níwọ̀n ìgbà tí èèyàn bá yí wà láyé. Àmọ́ tó bá ti jẹ́ ohun tó ní ṣe pẹ̀lú àìsàn, ẹ pe àwọn àgbà, má dákẹ́, pe àwọn àgbà ìjọ. Ìwọ náà ṣe dáadáa káwọn àgbà ìjọ kan lè ní orí ọ̀fẹ́ àti dá sọ̀rọ̀ rẹ̀. Kì í ṣe pé àwọn àgbà ìjọ nígbà tó bá pè wọ́n wá ní pé eléyìí kì í ṣe ọmọ dáadáa o, ọmọ lásán ni o, ọmọ tí a fi ń ṣépè fọmọ ni. Má rí bẹ́ẹ̀, má jẹ́ ọmọ aláìgbọràn, má jẹ́ àwọn ọmọ tí ó mú kí iṣẹ́ ìránṣẹ́ àwọn àgbà kó nira fún wọn láti ṣe. Bẹ́ẹ̀ ìwé mọ́ sọ bẹ́ẹ̀. Má jẹ́ àwọn ọmọ tí ó mú kí àwọn àlùfáà máa ní ìbànújẹ́ ọkàn. Ìwọ tó jẹ́ àgùntàn tó ń fún àwọn àlùfáà rẹ ní ìbànújẹ́ ọkàn, ọmọkọ́mọ nìyẹn. Bẹ́ẹ̀ ni ọmọkọ́mọ nìyẹn. Gbogbo àgùntàn àti ẹ̀ lè pẹ̀lú àwọn bẹ́ẹ̀ lágùntàn, wọ́n ti di kókò, wọ́n ti di paramọ́lẹ̀, wọ́n ti di jò. Bẹ́ẹ̀ ni wọ́n ti di àwọn ẹran burúkú tó ń bẹ ní gbódídì, wọ́n ti di ẹran, wọ́n ń ṣe àgùntàn mọ́. Tó bá ti jẹ́ pé wọ́n ló mú kí inú àlùfáà rẹ bàjẹ́, wọ́n ló mú kí inú olùṣọ́ àgùntàn rẹ bàjẹ́, ó fún ọ ní ayọ̀, ó fún ọ ní ìbànújẹ́. Ẹni tọ́lọ́run ní kó máa fún ní ọlá ìlọ́po méjì, kó máa bu ọ̀wọ̀ fún ní ìlọ́po méjì, kó máa fi gbogbo tọ́lọ́run yọ̀ǹda fún ọ, kó máa fi bu ọlá àti ọ̀wọ̀ fún ọ. Torí pé wọ́n ń ṣojú Ọlọ́run sí ọ, kó tó wá máa mú inú wọn bàjẹ́, kó máa mú wọn sọkún, kó máa mú wọn ronú, kó máa mú wọn ní ìdárò. Á jẹ́ wípé èṣù ló ń ṣe kíni, èṣù ló ń lò ẹ́ nìyẹn. Ó ń ṣe àgùntàn, ó ti di ìkòkò nìyẹn. Irú ẹni bẹ́ẹ̀ Ọlọ́run fẹ́ ṣèdájọ́ ẹ o. Bẹ́ẹ̀ ni Ọlọ́run fẹ́ ṣèdájọ́ ẹ ni. Àmọ́ tó bá fẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ àwọn àlùfáà, àwọn alàgbà ìjọ, àwọn wòólì, àpọ́stélì, àwọn ajínrere àti àwọn olùkọ́ni àlùfáà, kí iṣẹ́ ìránṣẹ́ wọn kó wúlò fún ọ, kí àṣẹ àmútọ̀runwá tọ́lọ́run ti fi fún ọ tí ó lè ṣe fún ọ, ìwọ náà gbọ́dọ̀ jẹ́ ọmọ àgùntàn rere. O gbọ́dọ̀ jẹ́ àgùntàn rere, àgùntàn tó ní ìrẹ̀lẹ̀, àgùntàn tó ní ọlá. Bẹ́ẹ̀ ni tí ó mọ bó ṣe ń bu ọlá fún àwọn àlùfáà rẹ̀, tó mọ bó ṣe ń bu ọlá fún olùṣọ́ àgùntàn rẹ̀ ní ìlọ́po méjì, kí àdúrà rẹ̀ kí ó lè gbà. Ẹ kí n ka ẹsẹ̀ bíbélì kan ṣoṣo fún wa. Máàkù orí kejì ẹsẹ̀ 17 yẹn kí n kà á fún wa ká tó gbàdúrà. Máàkù orí kejì ẹsẹ̀ 17 kí ló sọ? Ó ní nígbà tí Jésù gbọ́, ó wí fún wọn pé àwọn tí ara wọn le kì í wá oníṣègùn, bí kò ṣe àwọn tí ara wọn kò dá. Èmi kò wá láti pe àwọn olódodo, bí kò ṣe àwọn ẹlẹ́ṣẹ̀ sí ìrònúpìwàdà. Àwọn tára wọn ò dá, àwọn tó ṣàìsàn, àwọn tó ń la ìpèníjà tó ń jẹ́ àrùn kọjá, àwọn ló nílò oníṣègùn, àwọn ló nílò ìwòsàn, ló sì nílò ìmúláradá. Nítorí náà tí o bá ń la àrùn kọjá, àìsàn àìlera kọjá, o nílò àti pe àwọn àgbà ìjọ rẹ o. O nílò àti ké sí wọn wípé kán dá sí ọ̀rọ̀ rẹ, kí wọ́n ṣojú Ọlọ́run tòótọ́ fún ọ, kí wọ́n sì gbà ọ́ lọ́wọ́ ikú tí wọ́n fi àìsàn pa ọ́, kán sì gbà ọ́ lọ́wọ́ àrùn, kán gbà ọ́ lọ́wọ́ àìlera tó ń yọ ọ́ lẹ́nu. Mo fẹ́ ká gbàdúrà lórí ta yìí pé Ọlọ́run dáríjì mí, torí ọ̀pọ̀ onígbàgbọ́ ni wọ́n hùwà àgùntàn mọ́ o, wọ́n hùwà ẹran tí ò lè rí ìjọba Ọlọ́run wọ̀, wọ́n hùwà ìkòkò, wọ́n hùwà ìbàjẹ́, wọ́n hùwà inúnibíni. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ní àlè wò wọ́n ká wò wọ́n gẹ́gẹ́ bí àgùntàn mọ́ tó wà lábẹ́ agbo olùṣọ́ àgùntàn kan. Bẹ́ẹ̀ ni nítorí náà mo fẹ́ ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ pé Ọlọ́run dáríjì mí ní gbogbo ọ̀nà tí mo ti tà sí òfin rẹ, tí mo ti tà sí ọ̀rọ̀ rẹ, ní gbogbo ọ̀nà tí mo ti ṣọ̀tẹ̀ sí àwọn olùṣọ́ àgùntàn tó fi fún mi, ní gbogbo ọ̀nà tí mo ti ṣọ̀tẹ̀ sí àwọn àgbà ìjọ tó gbélé mi lọ, tó fi mí lé wọn lọ́wọ́, tó sì fi sórí mi. Bẹ́ẹ̀ ni láti ṣẹ̀ṣẹ̀ lórí ayé mi àti àyànmọ́ mi, ní gbogbo ọ̀nà tí mo ti ṣọ̀tẹ̀, tí mo ti purọ́ mọ́ wọn, ní gbogbo ọ̀nà tí mo ti fi wọn máa ọ̀rọ̀ wọn máa dọ̀wẹ́kẹ̀, ní gbogbo ọ̀nà tí mo ti fi wọn wé àwọn èèyàn tó ń bẹ nínú ayé wípé wọn lówó tó, wọn lọ́lá tó, wọn nígbà tó, wọn láwo tó, ní gbogbo ọ̀nà tí mo ti ṣe kíni, mo ti kẹ́gàn iṣẹ́ ìránṣẹ́ wọn. Ọlọ́run dáríjì mí ní gbogbo ọ̀nà tí mo ti kẹ́gàn iṣẹ́ ìránṣẹ́ wọn, ní gbogbo ọ̀nà tí mi ti kà wọ́n sí nǹkan kan. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dáríjì mí, ṣàánú fún mi, dáríjì mí, ṣàánú fún mi, dáríjì mí, ṣàánú fún mi, dáríjì mí, ṣàánú fún mi. Gba àdúrà yẹn dáadáa o, oríta àdúrà làwa yìí, gba àdúrà yẹn dáadáa, gbàdúrà yẹn dáadáa kó orí ìdáríjì gbà lórí òkè yìí. Jésù Olúwa wa, ìwọ tó gbàdúrà yẹn, mo gbàdúrà fún ọ, Ọlọ́run dáríjì ọ. Mo pé gbogbo ohun tó ti ṣe sẹ́yìn yẹn ní ìgbà àìmọ̀, nítorí náà ẹ̀jẹ̀ Jésù kó bò ọ́ mọ́lẹ̀, adáríjì ọ láti lọ kó má dẹ̀ṣẹ̀ mọ́, lọ ṣe àtúnṣe, lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún àwọn olùṣọ́ àgùntàn rẹ kí o sì ṣe àtúnṣe.
bọ́ sí abẹ́ iṣẹ́ ìránṣẹ́ olùṣọ́ àgùntàn tí ò lè tà sí, bẹ́ẹ̀ ni yóò sì rí Jésù Olúwa wa. Mo fẹ́ ká kó gbogbo àwọn ènìyàn tó ń bá láìsàn ká kó wọn jọ. Mo fẹ́ gbàdúrà fún gbogbo aláìsàn. Bẹ́ẹ̀ ni ẹni tí ìyanu, àwọn tó bá fọ́jú ojú wọn á là, àwọn tó bá di arọ wọn á rìn, àwọn tí ó bá di tí etí wọn á là, àwọn tí ó ti wà ní ibodè ikú Ọlọ́run á já wọn gbà. Mo fẹ́ gbàdúrà, ẹ kó wọn sí ìtòsí. Àwa tá a ti ní omi kí omi, ẹgbẹ́ kí omi sí ìtòsí. Mo fẹ́ gbàdúrà fún, mo fẹ́ yà sí mọ́ fún wa, fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, fún iṣẹ́ ìtúsílẹ̀, ìdáǹdè àti ìwòsàn. Àwa tá a bá ní òróró, ẹgbẹ́ sí ìtòsí, mo fẹ́ yà sí mọ́. Àwa tá a sì bá ní aṣọ, bí aṣọ, bẹ́ẹ̀ ni ìkúnra aṣọ tá à ń wọ̀, àbí aṣọ ìpèlé kékeré, ẹgbẹ́ sí ìtòsí, mo fẹ́ yà sí mọ́. Bẹ́ẹ̀ ni fún ìtúsílẹ̀. Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti yẹn lónìí, ẹgbẹ́ sí ìtòsí, mo fẹ́ gbàdúrà. Ó yá ṣe ẹ ṣe tán ní orúkọ Jésù. Ṣàmì ẹ̀ dáadáa, lórúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run mo yìn ọ́, mo gbé ọ̀gá pé gbogbo àtàbá képe ọ́ ló ń dáhùn. Pàápàá lórí òkè yìí gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ tó fún wa. Kò sí gbogbo gbàtà ń képe ọ́ lórí aláìsàn tí ò wù wọ́n sàn. Kò sí gbogbo gbàtà ń képe ọ́ lórí ẹni tó ń bá àrùn fà á, tí ara rẹ̀ kò dá, tí ò dá sí ọ̀rọ̀ wọn, tí ò kì í fún wọn ní ìtúsílẹ̀ òjijì. Bàbá lónìí lórí gbogbo ọkàn tó wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí lákòókò yìí, àwọn ọkàn tó ń ṣàìsàn nínú àgọ́ ara wọn, tàbí tó bá ní àrùn nínú àgọ́ ara wọn, tàbí tó bá ní àìlera kankan nínú àgọ́ ara wọn, tàbí nínú ọkùnrin, tàbí nínú ọpọlọ, tàbí nínú àyànmọ́, gbogbo tó ń jẹ́ àìsàn yẹn lórúkọ Jésù, gbogbo ọkàn tó ń gbọ́ mi tí gbàgbọ́ ọ̀rọ̀ mọ́ ìpè yìí tó ń bẹ lábẹ́ ìsìn, gbogbo tó ń jẹ́ àìsàn lónìí kó pòórá. Àìsàn lágọ̀ọ́ ara rẹ kó pòórá, àìsàn kó pòórá, àìsàn kó pòórá, àrùn ọpọlọ, àrùn ọkàn, àrùn kó pòórá. Gbogbo tá à ń pè lárùn, àìlera, àìsàn, ohun tí òun kára rẹ dá, abára kó pìlẹ̀ àtàkàpà, gbogbo ohun tó ń jẹ́ àìsàn ó yá kó gbẹ dànù. Orísun àìsàn yẹn gbẹ dànù. Èṣù ọ̀tá ikọ̀ òkùnkùn yẹn tó ń fi àìsàn jà ọ́ lórúkọ Jésù, ó ṣíwọ́ iṣẹ́ lórí rẹ. Ìwọ tó rà mí ẹ̀ ṣe dáadáa. Mo bá ọ̀tá wí, mo bá ikọ̀ òkùnkùn yẹn wí tó ń fi àìsàn jà ọ́, tó ń fi ìpọ́njú àgọ́ ara jà ọ́, tó ń fi àrùn jà ọ́ lórúkọ Jésù. Èṣù yẹn, ọ̀tá yẹn, ikọ̀ òkùnkùn yẹn, ó ṣíwọ́ iṣẹ́ lórí ọ̀rọ̀ rẹ. Mo gbàdúrà fún ọ láti irun orí ẹdẹ kan ẹsẹ̀, gba ìwòsàn, gba ìmúláradá, gba ìtúsílẹ̀, gba ìwòsàn, gba ìmúláradá, gba ìtúsílẹ̀, gba ìwòsàn, gba ìmúláradá, gba ìtúsílẹ̀. Ìwọ tí àrùn jẹjẹrẹ tó ń yọ lẹ́nu, gba ìwòsàn. Ìwọ tí o ní àrùn tí ó ń jẹ́ kí ọrùn máa wú, mo rí ọ ní nínú ẹ̀mí alibakatoba, ó ń jẹ́ kí ọrùn máa wú, abasokodo, gba ìwòsàn. Gbogbo ẹ̀yà ara rẹ tí ó ń bẹ lábẹ́ ìṣirò ọ̀tá, gbogbo ẹ̀yà ara rẹ tí àrùn sì mú so, lórúkọ Jésù, ó yá gba ìràpadà. Torí pé òróró yìí ń bẹ ní Gileadi, wòlíì sì ń bẹ ń bẹ, nítorí pé ó darapọ̀ mọ́ orí òkè yìí lónìí, tí ìgbàgbọ́ rẹ sì rọ̀ mọ́. Mo já àgbà lọ́wọ́ ikú òjijì, mo já àgbà lọ́wọ́ àìsàn, mo já àgbà lọ́wọ́ àìlera, mo já àgbà lọ́wọ́ ìpọ́njú yẹn, mo já àgbà. Gba ìwòsàn, gba ìmúnáradá, alibarakata. Ìwọ tó o tí ì fẹsẹ̀ rẹ méjèèjì yẹn rìn láti ìgbà tá a ti bí ojú Olúwa ṣàwárí ọ ni, ojú Olúwa òun gbọ́ mi, àwọn tó sì ní ọ wọ́n ń gbọ́ mi, ìpàápàá ìyá rẹ ń gbọ́ mi. Alẹ́ kẹtẹ bẹ́ẹ̀ kò tíya kó o bá a mọ̀ wípé mo rí ọ, alẹ́ belu akata, o tí ì fẹsẹ̀ rẹ méjèèjì rìn, ó yá dìde kó o sì máa rìn. Gba ìwòsàn, ẹsẹ̀ rẹ kó gba okun titun. Gbogbo ẹnikẹ́ni tó ní àìlera nínú àgọ́ ara, ẹsẹ̀ ní, ọwọ́ ní, ọkàn ní, ẹ̀dọ̀ ní, inú ní, alibakaba, gba ìwòsàn. Ọlọ́run fi àwọn kan hàn mí báyìí. Ìwọ tí ọlẹ̀ ayọ̀ tí ì sọ nínú rẹ, tó ń retí Olúwa láti dá sí ọ̀rọ̀ rẹ, kó sọ di abiyamọ lórúkọ Jésù. Bí o ṣe ń gbọ́ ohùn mi, ọlẹ̀ ayọ̀ kó sọ nínú rẹ, ọlẹ̀ ayọ̀ kó sọ nínú rẹ. Ìwọ tí ọ̀tá pọmọmọ nínú, alibaka soda, abarokoto baliakata, ọ̀tá ló pọmọmọ nínú. O ti lọ bá wọn ní kò sí tán fẹ́ ṣe sí, àfi kan gbé jáde, àfi kan parí ìrìn àjò yẹn síbẹ̀ láìrí ọmọ gbẹjọ́, láìrí ọmọ báyọ̀. Báàlì kàtàbàrìà, ìgbàgbọ́ rẹ rọ̀ mọ́ orí òkè yìí, orí àmì ṣe, orí gbàgbọ́ faramọ́ ohun tí ó ń jáde sí ọ lónìí. Mo pa á láṣẹ fún ọ, ọmọ rẹ kó gba ìyè, àgọ́ ara rẹ kó gba ìyè. Ikú tí wọ́n ti polongo fún ọ yẹn, mo yí padà, mo sọ di ìyè,
mo yí padà mo sọ di ìyè. Ìwọ tí Ọlọ́run ti fún olórí ọ̀fẹ́ àti ní láti di aláboyún, mo sọ di ọlọ́mọ. Bẹ́ẹ̀ ni ọjọ́ ìkúnlẹ̀ rẹ mo yà sí mímọ́, mo sì rà padà. Alibaka sọ̀tọ̀ fúnra. A máa gbóhùn yà máa gbóhùn ọmọ. Aso tabakapa. Ó wà lẹ́gbẹ̀ẹ́ àwọn tí ń gbọ́ mi ò gbọ́ mi. Mo rí ọ ni. Ó wà lẹ́gbẹ̀ẹ́ àwọn tó ń gbọ́ mi ṣùgbọ́n wọ́n fún ara rẹ̀ ò gbọ́ mi. Ó lè rí ṣùgbọ́n ò lè gbọ́. Ojú rẹ̀ là ṣùgbọ́n etí rẹ̀ ò gbọ́. Bálíkà tó bálíàkàtà. Gbọ́ ohùn Olúwa lẹ́nu mi. Etí rẹ̀ yẹn kó bẹ̀rẹ̀ sí ní gbọ́. Kó bẹ̀rẹ̀ sí ní gbọ́ kedere. Máa lé akaba. Kò gbọ́ rí. Ẹ mọ rán mi létí ìgbà kan ni mo wà nílé ìwé tí mo gbàdúrà fún ẹni tí ò gbọ́ rí létí apá kan nínú etí rẹ̀ látijọ́ àti ibi tó sì tàtijọ́ wà nílé ìwé gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́. Ó ṣe é ní kàyéfì torí wọ́n ti lọ àwọn oníṣègùn òyìnbó ti ṣe kíni wọ́n ti juwọ́lẹ̀ wípé wọ́n lè rí kan ṣe sí mọ́, ó ti gbà fọ́lọ́run. Àmọ́ nígbà tó bá mi pàdé tí mo fi yé wípé onígbàgbọ́ yẹ kó máa tẹ̀síwájú nínú àìsàn nígbà tí Ọlọ́run oníṣègùn ńlá ó wà nípa tiwa, etí rẹ̀ sì là, ó gbọ́ fún ìgbà ìkọ́kọ́ nínú ọjọ́ ayé rẹ̀. Arábìnrin ẹni náà, mo gbàdúrà fún wọn náà tó ń gbọ́ mi, ó fi ọ̀hún mi ni, etí ìwọ tí ẹ gbọ́ kankan ni, etí méjì ò gbọ́ kankan ni, kò gbọ́ kankan kò gbọ́ rí. Pa sílíà kàtàbà, etí rẹ̀ là lónìí, etí rẹ̀ là lónìí, etí rẹ̀ là bẹ̀rẹ̀ sí ní gbọ́ kedere, bẹ̀rẹ̀ sí ní gbọ́ kedere. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó ń gbọ́ mi, ojú Olúwa rí ọ, tó bá wà lórókè ojú Olúwa rí ọ, láti irun orí rẹ̀ dé kan náà ẹsẹ̀, gbogbo tó bá tọ́ mọ́ àìsàn, àrùn, nínú àgọ́ ara rẹ̀ ó pòórá o. Ó pòórá ó dópin. Ìpọ́njú àgọ́ ara, ìpọ́njú ọkàn, ìpọ́njú ọpọlọ, ó pòórá ó dópin. Gba ìwòsàn, gba ìmúradá, á mú ọ padà bọ̀ sípò. Gbogbo ohun tó ń bẹ nínú àgọ́ ara rẹ tí a ti fi àìsàn yọ lẹ́nu, tí a ti fi àìsàn dààmú, lórúkọ Jésù Kristi á mú ọ padà bọ̀ sípò. Gbogbo ìkólọ rẹ ní rere ó padà wálé, ó padà wálé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Mo rí ẹnìkan rẹ pé nítorí ìrìn àjò tó lọ ní ìjàmbá ti sọ ọ́ di aláàbọ̀ ara. Àlébílíàkàtà. Mo fẹ́ máa lọ ẹ̀mọ́ ní sọ fún wọn ni. Ìjàmbá sọ ọ́ di aláàbọ̀ ara, ojú Olúwa sì rí ọ. Baálé kò pílíàkàtà. Wọ́n máa ṣàmì méje ni o. Tó bá ti ṣàmì méje, ẹ̀yà ara rẹ tó sọnù yẹn á wù jáde padà. Ẹ̀yà ara rẹ tọ́ta gbà mọ́ lọ́wọ́ yẹn á wù jáde padà. Tí n bá ti sọ gbólóhùn ìjáde sí ọ, àmì méje ló máa bá lẹ́nu rẹ o. Mi ní bá ọ ṣe ìwọ ló máa ṣàmì méje rẹ fún ara rẹ. Bíi ti lámánì ni alikakata, ẹ̀tẹ́ ó máa gba ẹ̀yà ara lọ ni. Mo sì rí ìjàmbá tó ti gba ẹ̀yà ara rẹ lọ. Alẹ́kọ̀ọ́mìlẹ̀ àkàtà. Gbọ́ àwọn Olúwa lẹ́nu mi, ìwọ kan náà tí ojú Olúwa rí. Alibakata báálí àkàtà. Tí ìjàmbá ti gba ẹ̀yà ara rẹ lọ, bó o ṣe ṣàmì méje, ẹ̀yà ara yẹn kó wù padà. Kó wù padà, kó dodindi. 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 Ẹ̀yà ara rẹ kọ́kọ́ ní sọnù mọ́. Ara ọ padà, ara ẹ̀mí rẹ padà, ara ọkàn rẹ padà, ara ẹ̀yà ara rẹ padà. Pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi, bẹ́ẹ̀ ni ó sì rí kó yí padà. Bẹ́ẹ̀ ni ó sì rí kó yí padà. Jésù Kristi, Olúwa wa, àmín. Mo súre, mo sì yà sí mímọ́ gbogbo ohun tí a gbé kalẹ̀ gẹ́gẹ́ bí omi tí a gbé kalẹ̀ gẹ́gẹ́ bí òróró tàbí ohun tí a gbé kalẹ̀ gẹ́gẹ́ bí aṣọ. Bẹ́ẹ̀ ni mo yà wọ́n sí mímọ́ kí agbára mọ́ kó ṣíjìbò wọ́n báyìí. Àṣẹ kó wọnú wọn lọ fún iṣẹ́ ìwòsàn òjijì, fún iṣẹ́ ìmúláradá òjijì, fún iṣẹ́ ìdáǹdè òjijì, fún iṣẹ́ ìyanu òjijì. Agbára ìmọ̀ kó wọnú wọn lọ bẹ́ẹ̀. Ìwọ òróró gba agbára, ìwọ omi gba agbára, ìwọ aṣọ tí a gbé kalẹ̀ gba agbára lọ ṣiṣẹ́ ìwòsàn, ṣiṣẹ́ àjíǹde àti ìyè, ṣiṣẹ́ ìtúsílẹ̀, ṣiṣẹ́ ìyanu. Bẹ́ẹ̀ ni yóò sì rí kó yí padà. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Máa gbọ́ ẹ̀rí ẹ̀ láìpẹ́ láì jìnnà, máa gbọ́ ẹ̀rí ẹ̀ lónìí máa gbọ́ ẹ̀rí ẹ̀. Kọ sí mi kí o jẹ́rìí. Bẹ́ẹ̀ ni kí o jẹ́rìí ohun tí Ọlọ́run ti ṣe fún ọ, kí o pín káàkiri gbogbo àgbáyé pé Ọlọ́run ó ṣe báyìí fún ọ lórí òkè. Jésù ló ń ṣe, kì í ṣe ènìyàn. Bẹ́ẹ̀ ni ó sì rí kó yí padà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìwọ tó ń gbọ́ mi, ìwọ náà tí fàyè rẹ fún Jésù, àìsàn kan nìyẹn, o nílò ìwòsàn. Mo fẹ́ kó gbàdúrà ronúpìwàdà yìí, kó o fi juwọ́lẹ̀ fọ́lọ́run, kó o fi pe Jésù lólúwa àti olùgbàlà rẹ, kí gbogbo ènìyàn mọ̀ pé lóòótọ́ ló fi ayé rẹ fún Jésù, kí o lè di àtúnbí, kó darapọ̀ mọ́ ẹbí Ọlọ́run láyé. Gbàdúrà ẹ tẹ̀lé mi, sọ pé lórúkọ Jésù Kristi
mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí ọlọ́run bàbá mi dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí mo gbàgbọ́ lóòótọ́ tọkàntọkàn wípé ọlọ́run ó wá sáyé nínú àgọ́ ara gẹ́gẹ́ bí Jésù Kristi láti kú fún ẹ̀ṣẹ̀ mi àti ẹ̀ṣẹ̀ gbogbo àgbáyé ó sì jíǹde ní ọjọ́ kẹta láti gòkè rí ọ̀run láti máa jókòó lọ́wọ́ ọ̀tún baba láti máa gbàdúrà fún gbogbo wa láti òní lọ mo fi ẹnu mi jẹ́wọ́ rẹ gẹ́gẹ́ bí olúwa mi àti olùgbàlà mi mo ṣetán àti sìn ọ́ mo ṣetán àti tẹ̀lé ọ títí ọjọ́ ayé mi mo kẹ̀yìn sẹ́ṣẹ̀ mo kẹ̀yìn sẹ́ṣù mo kẹ̀yìn sí ohun ayé yìí bẹ́ẹ̀ ni yóò sì rí Jésù Kristi olúwa wa àmín tó bá gbàdúrà ronúpìwàdà yẹn mo gbàdúrà fún ọ pé adárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́ mo gbàdúrà fún ọ pé gbogbo di ọ̀tún ayé rẹ ohun àjọ ti kọjá lọ láti òní lọ gba orí ọ̀fẹ́ titun bẹ́ẹ̀ ni agbẹ̀rẹ̀ mọ́ ṣíjú bò ọ́ ohun gbogbo di ọ̀tún ayé rẹ bẹ́ẹ̀ ni ó sì rí padà Jésù Kristi olúwa wa àmín àwa tá a bá mú ọrẹ wá láti fi fún Ọlọ́run kò sóhun tó kéré jù kò sóhun tó tóbi jù láti fi fún Olúwa bẹ́ẹ̀ ni bí ìfẹ́ èèyàn bá ṣe gbórí sí ni ọrẹ èèyàn máa ṣe gbórí sí ó ní ìfifúnni èèyàn máa ṣe gbórí sí ohunkóhun tá a bá mú láti fún Olúwa àwọn ọmọ ọjọ́ á fi bá ṣe lè ṣe gẹ́gẹ́ bí ìṣe wa sórí pẹpẹ má dára rẹ lágara àmọ́ ìwọ tó bá lọ fẹ́ bá wòlíì sọ̀rọ̀ lóòótọ́ ọ̀rọ̀ rẹ nílò kó bá mi sọ̀rọ̀ pè mí lórí aago tàbí kó fi iṣẹ́ ránṣẹ́ àwọn ọmọ ọjọ́ á mú ọ bó ṣe máa dọ́dọ̀ mi a sì máa gbọ́ Ọlọ́run gbọ́ pé lábẹ́ bó ti wù kórí ọ̀rọ̀ rẹ á níyànjú bẹ́ẹ̀ ni gbogbo ọrẹ tá à ń fi lélẹ̀ fún Olúwa ọrẹ ìdámẹ́wàá ni ọrẹ ojú Olúwa ọrẹ ìdúpẹ́ ni ọrẹ wòlíì ni ohunkóhun tá à ń fi lélẹ̀ láti bu ọlá fún Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run sì kọ̀wé rẹ̀ mo pa láṣẹ Ọlọ́run yà sí mọ́ Ọlọ́run tẹ́wọ́ gbà ó sì tẹ́wọ́ gbà wá náà mo pa láṣẹ lọ́sẹ̀ yìí lóṣù yìí lọ́dún yìí lórúkọ Jésù ká ló máa pọ̀ sí fún rere gbogbo ẹni tó ń fi lélẹ̀ ó yá ẹ máa ga sí ẹ gòkè ẹ ní wálẹ̀ mọ́ ó máa tó ń darapọ̀ mọ́ orí òkè yìí tó sì ń fi ohun ìní wọn bọ́lá fún Ọlọ́run lórí lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí ẹ ní wálẹ̀ mọ́ ẹ máa ga sí ni bẹ́ẹ̀ ni yóò sì rí Jésù Olúwa wa àmín mo súré fún gbogbo ènìyàn tó ń bẹ lábẹ́ ìsìn lónìí ọ̀sẹ̀ yóò fọ rere ọ̀sẹ̀ yà á dùn bẹ́ẹ̀ ni a máa rí ire Ọlọ́run lórílẹ̀‐èdè alààyè bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ọ̀tá ò ní jí gbé o àní sọ ohun rere nù lọ́sẹ̀ yìí o àní sọ ohun rere nù lóṣù yìí a sì ní sọ ohun rere nù lọ́dún yìí lábẹ́ bó ti kórè àbólúwa yóò dájú lórí wa bẹ́ẹ̀ ni ó sì rí kó ìpadà ó ṣe Jésù a ó máa yàn Jésù Kristi Olúwa wa àmín lórúkọ Jésù ẹ ká ṣe ọ̀fẹ́ lápapọ̀ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa ìfẹ́ ọmọ ti Ọlọ́run àti ìdàpọ̀tẹ̀ mọ́ kí ó ṣèkàlẹ̀ kó máa bá a gbé láti ìsìn àti láláì àmín lórúkọ Jésù àmín ẹ ṣe pọ̀ tẹ́ darapọ̀ wá nínú ìsìn lónìí a máa pàdé ara wa lọ́sẹ̀ tó ń bọ̀ nípa orí ọ̀fẹ́ olùgbà tí Jésù Kristi bá fa gbogbo rẹ̀ sẹ́yìn títí dìgbà náà ire o.